lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀, wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò No, but you are a liar. I will pull you down. Shall be well with you. Á dára fún yín. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Mo rí rẹ̀ gbà o. Àsálẹ̀ agbára jíǹde, àsálẹ̀ agbára jíǹde, agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú, tójú ti eléni ní àtolùfisùn. Ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé, àtèyí tó ti kú dìde láyé tiẹ̀ náà. Lásálẹ̀ agbára jíǹde, ọjọ́ Friday kejì lóṣooṣù, nípàdé ìṣòru ńlá yìí ń wáyé. Àsálẹ̀ agbára jíǹde, ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o, ní the World Bible Church 1 Ganiyu Murana Close, Ajẹ́lógo, Mile 12 Ketu nílùú Èkó, láago 10 alẹ́ dìdájí. Prophet J.B. Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé, àtòwò tí ò lọ déédéé, àti gbéyàwó tó yadi tí ò léso, ìdílé tó ń dàrú, àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé. Gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close, Ajẹ́lógo, Mile 12 Ketu nílùú Èkó. Prophet J.B. Kúmọlúyì lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù. Gbogbo ènìyàn ẹ máa bọ̀. Fún ìwádìí 08036297770 tàbí 08056559500. Jésù Kristi lọ́lúwa. Everlasting Father, Bàbá ayérayé, I am that I am. èmi ni tí ń jẹ́ èmi ni. We thank you this morning A dúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ yìí for giving us another unique opportunity to be in your presence. wípé ẹ fún wa ní àǹfààní ńlá yìí láti wà ní ọ̀dọ̀ yín. Be thou exalted in the name of Jesus. Ẹ di gbígbéga lórúkọ Jésù. As we are about to eat manna from heaven, Bí a ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ mánà láti ọ̀run, we bound every contrary spirit, gbogbo ẹ̀mí ìṣelòdì la gbé dè. every mami water spirit, Àwọn ẹ̀mí burúkú inú omi, every ungodly spirit àwọn ẹ̀mí àìwà bí Ọlọ́run that will like to surface here this morning, tá a fẹ́ yọjú ràn níbí lónìí, we ban them, gbogbo wọn la gbé dè. we cast them into the bottomless pit, A sì jù wọ́n sí ọgbọ́n àìnísàlẹ̀. and I release fire from above to consume them. Mo sì pe iná sọ̀kalẹ̀ látòkè kó jó wọn run. In the name of Ní Jesus, orúkọ Jésù. let this message revolutionize our life individually. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún ayé ẹnìkọ̀ọ̀kan wa ṣe. For in Jesus' wonderful name, I pray. Amen. No more backwardness. Kò sí ìfàsẹ́yìn mọ́. Gbanigbani, tètè gbanila. Great deliverer, deliver us. Gbanigbani, tètè gbanila. Mo sá di ọ bàbá, mo sá di ọ ọmọ. Gbanigbani, tètè gbanila. O great deliverer, deliver us. I run unto you, I cling unto you, deliver us. He delivers and rescues. Òun a máa gbani, òun a sì máa yọni. In time of trouble, Ní ìgbà ìdààmú, in time of discomfort, ní ìgbà ìnira, He's always by your side òun a máa wà ní ìtòsí ẹni to deliver you. láti gbà ọ́. No more backwardness. Ìwọ ò ní padà sẹ́yìn mọ́. He delivers and rescues. Òun a máa gbani, òun a sì máa yọni. In time of trouble, Ní ìgbà ìdààmú, in time of discomfort, ní ìgbà ìnira, He's always by your side òun a máa wà ní ìtòsí ẹni to deliver you. láti gbà ọ́. No more backwardness. Ìwọ ò ní padà sẹ́yìn mọ́. And His dominion shall endure to the end. Bẹ́ẹ̀ ni agbára ìjọba rẹ̀ yóò sì wà títí dé òpin. Okay. He delivers and rescues. Òun a máa gbani, òun a sì máa yọni. I'm repeating it Mò ń tún sọ fún ọ for you to understand very well, kó o bá lè yí ọ dáadáa, to show you the kind of God you are serving. láti lè fi hàn ọ́ irú Ọlọ́run tó ń sìn. And He works signs and wonders. Òun a sì máa ṣe iṣẹ́ àmì àti ti ìyanu.
Oh, what a wonderful God. irú ọlọ́run ìyanu wọlé èyí And He's going to do that today in your life. yóò sì ṣe èyí gẹ́gẹ́ nínú ayé rẹ lónìí. And He works signs and wonders òun a sì máa ṣe iṣẹ́ àmì àti ti ìyanu in heaven ní ọ̀run ni and on earth, àti ní ayé. who has delivered Daniel from the power of the lion. ẹni tí ó ti gba Dáníẹ́lì là kúrò lọ́wọ́ àwọn kìnìún. Daniel was highly troubled. wọ́n da Dáníẹ́lì láàmú púpọ̀. His life was traumatized. wọ́n ní ayé Dáníẹ́lì lára. But he cried unto God Almighty. síbẹ̀ ó rọ̀ mọ́ Elédùmarè tipẹ́tipẹ́. Where are you, Daniel? bó ló wà Dáníẹ́lì? Where are the lions troubling you? kí ló dé tí kìnìún tó fẹ́ máa yọ ọ́ lẹ́nu? What are they doing? kí ló ń ṣe kí ló ń ṣe pẹ̀lú wọn? Who are those who dig the dungeon? àwọn wo gan ló wá ihò kìnìún fún ayé rẹ̀? Who put the lion there? tán wá gbé kìnìún tì ọ́. Okay, don't worry. ó dá mọ́ mi kan. I, God, èmi Ọlọ́run. I allowed them to do that. èmi mo ti gbà wọ́n láyè kan ṣe sí ọ. In order to prove my superiority. láti lè jẹ́wọ́ agbára ńlá mi ni. Yeah, I've allowed them. mo ti gbà wọ́n láyè. You, these enemies, ẹ̀yin ọ̀tá wọ̀nyí o. you have done your best. ẹ̀yin ti ṣe iṣẹ́ ọwọ́ yín. Are you okay? ó ti tẹ́ yín lọ́rùn àbí? You have dig the ground. ẹ ti gbẹ́ ihò rí àbí? There's a big hole there. ihò ńlá lẹ gbẹ́. You went ahead and brought lion. ẹ wá kó kìnìún síbẹ̀ àbí? Put it inside the hole. ẹ káwọn kìnìún síbẹ̀. You have done a great work. ẹ ti ṣiṣẹ́ ẹ ti tatú ọwọ́ yín. But I'm going to neutralize your power. èmi á wá sọ agbára tí yín màá sọ dasán. I, God, will demonstrate my own power. èmi Ọlọ́run màá dán agbára tèmi wò. I will demonstrate my own superiority. màá ṣe àfihàn agbára tóbi jù mí. Lion, ẹ̀yin kìnìún how are you? bó o ní lónìí. Stretch your hands and let me ó yá see. ẹ wá na èékánná yín síta kí n rí. Ah, ṣé èékánná yín rèé? okay. You, all these nails, gbogbo èékánná wọ̀nyí go inside. mo pàṣẹ ó yá ẹ sá wọlé. That's the authority of God. àṣẹ Elédùmarè. Authority. àṣẹ ni. All the, go inside. gbogbo èékánná ó yá ẹ máa padà sínú ilé. Open your mouth. ó yá ẹ fẹnu yín. Lion, ẹ̀yin kìnìún Open your mouth. àní ẹ lanu yín. shut it. gbogbo eyín yín ó yá kó sá wọlé. I don't want to see any teeth again. mi ò fẹ́ rí oró yín báyìí mọ́. God turned everything. Ọlọ́run ṣàyípadà ìṣẹ̀dá kìnìún. Daniel, ìwọ Dáníẹ́lì you can play with them. máa bá wọn ṣeré jàre. How are you? fọwọ́ra wọn lórí. How are you? máa fọwọ́ra wọn lára. They were unable to hurt Daniel wọn ò lè pa Dáníẹ́lì lára. because of supernatural power of God. nítorí agbára atóbi jù Ọlọ́run. Incomparable power. agbára tí ò ní àfijọ́. They thought Daniel would just die like that. èrò wọn ni wípé Dáníẹ́lì á kú dànù sí ihò kìnìún. After his death, lẹ́yìn ikú rẹ̀ wàyí backwardness spirit will follow. ìfàsẹ́yìn á wá wọnú ayé rẹ̀. His life, ayé tiẹ̀ his properties àti ohun ìní rẹ̀. will be disintegrated. gbogbo rẹ̀ wọ́n á pín yẹ́lẹyẹ̀lẹ. But God said, no, Ọlọ́run wá wípé bẹ́ẹ̀ kọ́ I am God. èmi ni Ọlọ́run. Nobody at my back, kò sí ẹnìkan lẹ́yìn mi mọ́. nor my front. kò sí ẹnìkan níwájú mi. I am the Lord, èmi ni Ọlọ́run. God of all flesh. Ọlọ́run gbogbo ẹran ara. Is there anything too hard for me to do? ìjọ kan àsòro ṣe fún mi láti ṣe bí. That is God. Ọlọ́run nìyẹn o. Now, what is backwardness? kí wá gan ni à ń pè ní ìpadà sẹ́yìn. What is backwardness? kí là ń pè ní ìpadà sẹ́yìn. Backwardness means a lack of progress and advancement in life of a person, family, business, or ministry. ohun tá à ń pè ní ìfàsẹ́yìn òun náà ni kí ènìyàn má lè tẹ̀síwájú nínú ohun rere ìbàjẹ́ nínú okòwò nínú ayé èèyàn nínú iṣẹ́ ènìyàn tàbí nínú orílẹ̀-èdè kan. That is the meaning of backwardness. ìtumọ̀ ìfàsẹ́yìn rèé. Another one, òmíràn backwardness is the reversal of normal
and good experience of life. ohun tí a ń pè ní ìfàsẹ́yìn òun ni àpadà sí burúkú tó dé bá ẹ̀dá láyé. Another one, òmíràn backwardness is an evil spirit of rebellion. ẹ̀mí ìfàsẹ́yìn ó jẹ́ ẹ̀mí ìdìtẹ̀ tí ìjẹ́yàn tẹ̀síwájú. 4. ìkẹrin Backwardness is a direction to the back and not forward. ní kúkúrú gbòǹgbò ìfàsẹ́yìn òun náà ní wípé kàkà kéèyàn gbẹ́sẹ̀ síwájú àwa máa dásẹ̀ sẹ́yìn. That is the meaning of backwardness. àwọn ìtumọ̀ tí a fún ìfàsẹ́yìn rèé. Things have been going on very well for you nǹkan tí initially. ń lọ déédéé fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. You are able to feed your children ìwọ lè bọ́ àwọn ọmọ rẹ dáadáa. equally. o lè bọ́ wọn dáadáa. You are able to clothe yourself. o sì lè dá sọ́rọ́ ra rẹ. Everything was going on systematically for you and your children. ohun gbogbo lọ́mẹ̀lọ́mẹ̀lọ́ fún ìwọ àti ọmọ. All of a sudden, ṣùgbọ́n lójijì things started dropping down one after the other. nǹkan bẹ̀rẹ̀ sí í jálura wọn. That is backwardness. ohun tá à ń pè ní ìfàsẹ́yìn rèé. That one will not be your portion in the name of Jesus. èyí kì yóò sì jẹ́ ìpín tirẹ̀ lórúkọ Jésù. Now, example of backwardness experienced in people's life. àwọn ìrírí ìfàsẹ́yìn nínú ayé ẹ̀dá. Listen very well. ẹ jẹ́ ká tẹ́tí. Academically, ẹ jẹ́ ní ti ètò ẹ̀kọ́ ọmọ iléèwé. when a student who used to be number one in the class begin to fail and repeat classes, it is a backward experience. nígbà tí ọmọ iléèwé kan tí ó ń kàwé rẹ̀ dáadáa bẹ́ẹ̀ ló sì ń ṣe pò kínní ó wá bẹ̀rẹ̀ sí í jó àjórẹ̀yìn nínú ètò ẹ̀kọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ló sì ń gbé kíláàsì tó ń gbèrú lọ́dọọdún ìfàsẹ́yìn. Peradventure, either he or she was afflicted with the spirit of insanity. bóyá lójijì irú ọmọ iléèwé bẹ́ẹ̀ wọ́n wá fi ẹ̀mí wèrè wọ́n fi dán wò. That is backwardness. ẹ̀mí ìpadà sẹ́yìn náà ni. I remember when I traveled to one of our branch mo rántí ìgbà tí mo rìnrìn àjò lọ sí ẹ̀ka ìjọ wa kan a couple of years ago. ní bí àwọn ọdún mélòó kan sẹ́yìn. As I was praying, bí mo ti ń gbàdúrà then a boy came out, ọmọkùnrin kan jáde wá. a final year student of university. ọmọ tó yẹ kó parí iléèwé lọ́dún náà lọ́hùn. He was just walking as if he doesn't know where he was. He was walking like this, ó kàn ń staggering. rìn ó ń rìn ó ń tọ̀ gẹ̀gẹ́. And I say, who brought this boy? mo wá wípé ta ló mú ọmọkùnrin wá. His mother came out. ìyá rẹ̀ ó tọ́ka. His mother came out. ìyá rẹ̀ jáde síta. What happened? kí ló ṣe ọmọ yìí. He said, this son is a final year student. ó wípé ọmọ yìí ó yẹ kó kẹ́kọ̀ọ́ jáde lọ́dún yìí. What's wrong? mo wá ní kí ló dé. Man of God, ìránṣẹ́ ọlọ́run presently, lọ́wọ́lọ́wọ́ he could no longer write his name. kò lè dá orúkọ rẹ̀ kọ sílẹ̀ mọ́. Are you sure of what you are saying? n tó dẹ̀ ń sọ ìdá olójú ìyá. I said, okay. ó dáa And náà. I told all the congregation, mo wá sọ fún gbogbo ìjọ ènìyàn. I said, now, I want to demonstrate the power of God. mo wá fẹ́ ṣàfihàn agbára ọlọ́run báyìí. Whoever that is in charge of this predicament that this boy is experiencing, ẹni yòówù kó máa ṣàkóso ìdààmú tó wọnú ayé ọmọkùnrin yìí. God will strike him or her. ọlọ́run yóò ná ní ẹgbàá. Then I lay my hand according to the direction of the Holy Spirit. gẹ́gẹ́ bí ìtọ́ni ẹ̀mí mímọ́ mo bá gbé ọwọ́ mi lé ọmọ náà. And I prayed. mo gbàdúrà. After 20 minutes, lẹ́yìn ogún ìṣẹ́jú I called the boy out. mo wá pe ọmọkùnrin jáde. Can you write my name? ǹjẹ́ o lè kọ orúkọ mi. My name is Pastor Julius Babatunde Kumoluyi. mo wá pe orúkọ mi lápèjá fún kókọ́. Write it. bá mi kọ́. Write Pastor ó kọ́kọ́ kọ olùṣọ́ àgùntàn. Julius. ó kọ Julius tẹ́lẹ̀. The spelling was not okay. kò wá kọ spelling yẹn dáadáa. I lay my hand again. mo bá tún ọwọ́ gbélé lórí. I said, now, báyìí write your own name. ó yá wá kọ orúkọ tiẹ̀.
To God be that glory. ògo mà jẹ́ tọlọ́run. Write everything, ó kọ gbogbo rẹ̀. and everything was okay. ohun gbogbo sì bí bó ti yẹ kó rí. Later, I said, okay, now come and write my own name. nígbà tó wáyà mo á ní nísìn wá kọ orúkọ tèmi. He wrote it, ó kọ and everything was okay. ó sì kọ dáadáa. Come and see how people were jubilating. ẹ wá wo báwọn èèyàn ṣe ń yọ̀. The problem came from his stepmother. ìṣòro náà àtọwọ́ ìyálé ìyá ẹ̀ ló ti wá tàbí ìyàwó ìyá ẹ̀. The boy slept off in the ọmọ yìí night. sùn lọ lóru. The woman turned to snake orogún ìyá ẹ̀ ó wá di ejò. and struck him on ó head, wá sán ọmọkùnrin yìí ní orí. and that was the end. bí ogun ẹ ṣe dàrú mọ́ lọ́pọlọ rẹ̀. A final year student of ọkọ̀ tó yẹ university. kó parí ilé ẹ̀kọ́ gíga yunifásitì lọ́dún náà. Whatever the enemy may plan against your life, ohun yòówù kí ọ̀tá ti pinnu fún ayé tirẹ̀. I stand as a man of God. èmi dúró bí ènìyàn ọlọ́run. They will fail woefully in the name of Jesus. wọn yóò kùnà pátápátá lórúkọ Jésù. In the place of work, office, bóyá níbi iṣẹ́ tàbí lọ́fíìsì èèyàn. when a boss is demoted and a junior officer takes his place, it is called backwardness. nígbà tí ọ̀gá tó ń darí ilé iṣẹ́ lọ́fíìsì tá a bá dá padà sẹ́yìn tá a jábọ́ tá a wá gbé ọmọ ẹ̀yìn rẹ̀ tá a gbé galè lórí ìtumọ̀ rẹ̀ ní ẹ̀mí ìfàsẹ́yìn. In any reputable companies, ní ilé iṣẹ́ tó bá lórúkọ, if they feel that your services is no more required, tó bá rí wípé àwọn ò nílò put it. iṣẹ́ rẹ mọ́. Hello? ẹ lẹ́ o. If they discover ṣàwárí pé discover your lackadaisical attitude to work, wípé o bẹ̀rẹ̀ sí fọwọ́ yẹpẹrẹ mú iṣẹ́. you are no more serious about your work, iṣẹ́ tó ń ṣe òmùlókùnkúndùn mọ́. there is something they call redundant. nǹkan kan wà tó ń sọ wípé kánkàn sọ èèyàn di yẹpẹrẹ sójú kan. Redundant. wọ́n á kàn sọ di yẹpẹrẹ sórí ìjókòó. Number one, àkọ́kọ́ they will not sack you, wọn ò fẹ́ lé ọ. they will make you a redundant. wọ́n á kàn sọ di yẹpẹrẹ sí ojú kan. Okay, the work you're supposed to do, iṣẹ́ tó wá yẹ kó o ṣe. they will ask somebody beside you to do it. ẹni tó ń bẹ lábẹ́rẹ̀ wọ́n wá ní kó máa ṣe. They will ask your junior ones, they will ask you to report to your junior. wọ́n á máa sọ wípé ọmọ abẹ́rẹ́ níbi iṣẹ́ yìí ni o máa jábọ̀ fún. They were telling you that you should resign. ẹ nàná pa fún ọ wípé ilé rẹ tó lọ. By the time you resign, tó o bá sì ti wá fìwé lẹ̀. the company will give glory to God. bẹ́ẹ̀ ni ilé iṣẹ́ á bẹ̀rẹ̀ sí fògo fọlọ́run. Because you can't just sack anybody anyhow without any concrete evidence. nítorí nílé iṣẹ́ tó bá lórúkọ òkàn lédédé ní kéèyàn máa fi ṣẹ́lẹ̀ láìsí wípé ẹ̀rí wà tó dájú. Because that man or that woman will go to court and said, okay, I'm not satisfied with your judgment. irú ẹni bẹ́ẹ̀ ó lè mú ọ̀rọ̀ ilé iṣẹ́ lọ sí ilé ẹjọ́ wípé kò tẹ́ òun lọ́rùn. That is why they will look one way or the other to terminate your appointment, in a very secret way. wọ́n á wá gbọ̀nà ẹ̀bùrú kan wọ́n á rí wípé wọ́n jàre rẹ wọ́n á gbaṣẹ́ lọ́wọ́ rẹ. When you are now reporting to your junior ones, tó bá ti wá ń jábọ̀ fún ọmọ abẹ́ rẹ báyìí. you need to resign. o nílò láti fìwé lẹ̀ nìyẹn. If you can no longer bear it, nítorí wípé ara rẹ ò ní gbà mọ́ bí ènìyàn. you won't be able to bear bí it. ènìyàn ara rẹ ò ní gbà mọ́. So that is what we call backwardness. ẹ̀mí ìfàsẹ́yìn nìyẹn. When you can no longer command respect like before, tó bá wá jẹ́ wípé níbi tó ti ń bọlá fún ọ buyì fún ọ tẹ́lẹ̀. check your life. o wá rí iyì gbà mọ́ yẹ ayé rẹ wò. Something is wrong. nǹkan kan ti pakasọ mọ́ ọ lọ́wọ́. Where people are giving you honor, ibi tí àwọn èèyàn ti ń bọlá fún ọ tẹ́lẹ̀. you discover instead of honor is dishonor. ajá tó rí ọ yọ̀ ti dájá tó rí ọ gbó báyìí. If you are a pastor, tó o bá jẹ́ olùṣọ́ àgùntàn. people used to respect you before. àwọn èèyàn ń bọlá fún ọ tẹ́lẹ̀. Suddenly, ṣùgbọ́n lójijì no more honor. wọn ò wá bọlá fún ọ mọ́. Instead of honor, kàkà bẹ́ẹ̀ dishonor. wọ́n kàn sáà ń yẹ̀yẹ́ rẹ. Number one, ohun àkọ́kọ́
Check your life. òun náà ni pé yẹ ayé rẹ wò. Check your utterances. Yẹ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu rẹ wò. Check your utterances. Yẹ àwọn ọ̀rọ̀ wọ̀nyí wò. Something is wrong. Nǹkan kan ti ṣẹlẹ̀. Look at this light. Ìwọ wo iná yìí. If I refuse the bulb, Tí mi bá yọ gílóòbù inú rẹ̀, darkness will appear. òkùnkùn yóò farahàn. The globe of your life has been removed. Gílóòbù tó ń tanná ayé rẹ wọ́n ti yọ nìyẹn. So you are no more recognized. Torí náà wọn ò wá rí ọkàn dá ọmọ mọ́. It's part of backwardness. Ara ẹ̀mí ìfàsẹ́yìn rèé. They now look at you as a non-entity, Wọ́n á bẹ̀rẹ̀ sí fojú yẹpẹrẹ wò ọ́. irresponsible, Wọ́n á wá wò ọ́ bí ẹni tí ò mọ tí ń ṣe. irresponsible. Wọ́n á máa wò ọ́ bí ẹni tí ò mọ tí ń ṣe. You must be careful. Ìwọ ló nílò àti ṣọ́ra o. Maritally, Bóyá ní ti ìgbéyàwó. when a woman who used to enjoy her husband care and attention suddenly lost him to the strange woman. Bóyá obìnrin kan nílé ọkọ òun àtọkọ rẹ̀ wọ́n jọ ń ṣe yọ̀tọ̀mì inú wọn máa ń dùn síra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lójijì lọ́kọ rẹ̀ ló bá àjèjì obìnrin lọ. Check your fuse. Ṣé ni kó o yẹ amúnáwá ayé rẹ wò? Something is wrong. Nǹkan kan ti ṣẹlẹ̀ sí. Something is wrong. Nǹkan kan ti ṣẹlẹ̀. That is what we call backwardness. Ohun tá à ń pè ní ìfàsẹ́yìn rèé. Initially there was peace, tranquility in the family. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àlàáfíà ẹ̀rọ̀ pẹ̀sẹ̀ jọba nínú ẹbí rẹ. Are you the cause? Ṣé ìwọ ló fà á ni? Are you the one bringing retrogression to that family? Ṣé ìwọ ló mú ìfàsẹ́yìn bá ẹbí rẹ ni? Check your fuse. Ìwọ ni kó ya amúná rẹ wò. You have to check it very well. Yẹ̀ wò. Backwardness will not suddenly come. Ìfàsẹ́yìn kì í ṣàdédé wọnú ayé ẹ̀dá. It always has a cause. Ó máa ń ní okùnfà kan. The source. Nǹkan kan láfàá. When you check that source Tó o bá wá wo orísun yẹn. and you tackle it, Tó o wá mu tó o gbógun tì. then you will see the end of everything. Wà wá rí wípé ohun gbogbo á parí síbẹ̀. Examples of backward experience in people's life. That is what I'm talking right now. Òun tí mo fẹnu bà fún ọ, òun ni àpẹẹrẹ ìfàsẹ́yìn nínú ayé ẹ̀dá. Another one, Òmíràn níbẹ̀. financially and maritally. Ní ti ìṣúná àti ní ti ohun tí èèyàn kó jọ. A rich person Ẹni tó ti ní ọrọ̀. who suddenly or gradually begin to sell his properties or belongings to survive is experiencing nothing but the spirit of backwardness. Ẹni tó ti lọ́rọ̀ tó rí jájẹ tẹ́lẹ̀ tó kàn ṣàdédé tàbí lójijì tàbí díẹ̀díẹ̀ ló bẹ̀rẹ̀ sí ta nǹkan ìní rẹ̀ tàbí tó bẹ̀rẹ̀ sí tọrọ jẹ irú ẹni bẹ́ẹ̀ ìrírí ìfàsẹ́yìn ti wọ ayé rẹ̀. It's a cause Ègún ló jẹ́ for you to sell your property. wípé o bẹ̀rẹ̀ sí ta ohun tó o ní. Listen very well. Tẹ́tí dáadáa. There are many ways you can sell your property without Oríṣi ọ̀nà any bad experience. lèèyàn fi ń ta ohun ìní rẹ̀. If you want to invest, Bóyá o something. ìwọ fẹ́ dókòwò ńlá kan. and you secure a very good land, Tàbí bóyá o fẹ́ ra ilẹ̀ tó dára kan. àsálẹ̀ agbára jíǹde àsálẹ̀ agbára jíǹde agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé àtèyí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo mile 12 Ketu nílùú Èkó láago 10 alẹ́dìdájí Prophet Jẹ́bi Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé àtòwò tí ò lọ déédéé
déédé àti gbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológun táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógún mile 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyìn lolúwa máa lò láti sọ eré ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lọ́lúwa.